ajeji to wonu ilu wa iwa arakun tanio nbo lo ti wa to pere lajiku Anikulapo be adide Anikulapo mo ma dupe iwo ni arakunrin ti won pe ni Anikulapo oruko mi ki se Anikulapo saru loruko mi asofin ni mo hun kabisi bubu pa ta ba tin wa yin lafin nu ya ro mu nu ya re la tin ba yin mo fa soke lafin. Mo ni o mo ran mo pe ranse